ìmáàmù àgbà kú tí wọ́n wá ànọ́ọ̀sì pé ìmáàmù àgbà jáde láyé ilẹ̀ mì ẹ̀mí àwọn ẹ̀dọ́ ọlọ́run mì àwọn èèyàn dààmú wọ́n fẹ́ wo pé kí ló ṣẹlẹ̀ yìí bó ṣe mí dọ́gba ànábì kú àwọn sàádé gbádùn ànábì títí wọn mọ̀ pé yóò kú mọ́ ìlú yìí ó dangerous gan o. ìlú tá a wà jù lọ nìyí very very dangerous. títóbi ọlọ́run ikú àwọn ọ̀jọ̀gbọ́n wòye sí pé kò sí tí ó ní bẹ̀rẹ̀ tí ò ní ní parí gbogbo nǹkan ló ní bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wo wò sí sí Al-Qur'ani tá a bá wò ilé wa ìwé tó tóbi káwọn bọ́lọ̀ ń bá ọlọ́run sí bẹ̀rẹ̀ rẹ̀ nígbà tí wọ́n parí ẹ̀ kí ló fi parí ẹ̀ súrà tí ọlọ́run kọ́kọ́ mú wá Iqra. Iqra bismi rabbika alladhi khalaq khalaqal insana min 'alaqin ọ̀rọ̀ ní ìrìn àná Muhammad. Iqra bismi rabbika alladhi khalaq. pẹ̀lú kí ni allazi khalaq rabbika alladhi khalaq ọlọ́run ọba rẹ tó yẹ pé ọba tó dáǹkà ni lẹ́yìn. min 'alaqin. láti bí ẹ̀jẹ̀ tó kí nígbà tí ọlọ́run yóò jẹ́ ilé ẹni bẹ̀rẹ̀ ibi tẹ́ ẹ̀ ti ń bọ̀ ọ wá ti tẹ̀sí rẹ̀ tó gbé wà lápẹ̀rẹ̀ alágbọ̀n ní sáàni. ìṣúná aláti ní. ọlọ́run ibi tẹ́ ẹ̀ ti ń bọ̀ ní oúnjẹ omi yíyọ̀ lẹ́ ń ti ń bọ̀. mẹ́jà yíyá olùdókòtà mi kọ́ àti mọ̀tò yàtọ̀ gbogbo process ni wọ́n ń tẹ̀lé ra wọn. ọ̀tàbárakàlà wa sàmúlò àlè. ọlọ́run ẹ̀ ti ń bọ̀ wá nù. àyà tó wá gbẹ̀yìn dénú Al-Qur'ani ìṣúra yàtọ̀ fáyà àyà tó sọ̀ kalẹ̀ fáyà ní ọ̀sọ̀ kalẹ̀ mọ́ ọlọ́run wá fi hàn wá létí pé ogun tó bá níbẹ̀rẹ̀ láyé yóò tàn wá ní wá tẹ̀kú yóò bẹ́ẹ̀ lórí dáhùn nàbí ìlànà. ọlọ́run ní ìjọsẹ̀ ìkẹsẹ̀ ayé tó ẹran tí ọjọ́ tẹ́ lọ́dọ̀ ọlọ́run kò sí bó o ṣe lè wó tó ọ̀dọ̀ náà ni bó o jó lówó ọ̀dọ̀ náà ni bó ọjọ́ bá ọ̀dọ̀ náà ni bó ọjọ́ gọ́fúnà ọ̀dọ̀ náà ni bó ọjọ́ pírẹ́sidẹ̀ntì ọ̀dọ̀ náà ni gbogbo máa bọ́jẹ́ ìmáàmù ọlọ́run wa ní ọjọ́ tẹ́ lọ́dọ̀ ọlọ́run ọba àlè ọjọ́ wọn á fẹ́ sọ̀rọ̀ lórí bí ọjọ́ yẹn ọlọ́run jẹ́ ọfẹ́ ká ronú ọjọ́ náà ọjọ́ wo ni ọjọ́ tí ọlọ́run ọgbẹ̀mí kálukú bó ṣe gba ti bàbá ìmáàmù yọba ọlọ́run wájú ìwà pọ́jọ́ wò yí sí o lọ sí wá kíá ipe ọjọ́ wò yí sí ìbàjẹ́ máa ń gbẹ̀mí ìbọ̀dé ẹ̀jẹ̀ wá ìsá sábàlá dábì ìròyìn kú. ọlọ́run nígbà tí wọ́n bá débi ògóńgó báyìí tí wọ́n fẹ́ fà èmi jáde. wàá tún ìgbà ìdí tẹ̀lé ó tó lẹ̀ wọ́n náà gbogbo tó sọ ọmọ sáré sọ̀tún wọ́n sáré sọ́tún wọ́n mú yìí wọ́n mú ọ̀hún ọlọ́run tó bá dí àsìkò tẹ́mi yọ̀ jáde ọlọ́run gbogbo ẹ̀yin dókítà tẹ wà ń bẹ̀ ni. wàá tún ìgbà ìdí tẹ̀lé ọ̀nà àbí ọ̀bù ilé mi fún wọn lákì ládùn sí i. ọlọ́run ní báàgì ìrajú kalẹ̀ ní yọ̀ lọ ní ọjọ́ tẹ́ lọ ni ọlọ́run ní wọ́n tẹ̀kù yọ ọjọ́ òní kẹtù bẹ̀rù ọlọ́run ní ẹ̀jẹ̀ ọjọ́ òní ọjọ́ tálágbára á jọ̀lẹ̀ gbogbo àtàwà yìí lábá ìlànà pàkó àmọ́ nǹkan mẹ́ta níbẹ̀ ẹnu kú tó fi lé ikú àsọlédàwòrò ikú yóò sọ alágbára dọ̀lẹ́ ikú àwa kó nǹkan àkójọ ikú àtúká ọlọ́run ọjọ́ bẹ́ẹ̀ dọ̀lẹ́ ni wọ́n kẹ́kù yọ ọ̀mù. wàlí àṣàlẹ́ ní ìnáwó kú ìkàlù ìdúró ìyàbá. ọlọ́jọ́ tí ó tẹ̀lé ẹ̀wọ̀n ẹran tí ọjọ́ náà ọjọ́ kẹta ẹran tí ọjọ́ tẹ́ pàdé ọlọ́run ọjọ́ tẹ́ pàdé ọlọ́run ilẹ̀ lẹ́bi náà máa ń wá mẹ́rin sọ lè háàtì. kàná tí la ò jẹ́ náà tó lè fi ìjà ó ní nàmá nàbàṣàrú lùdùkùn yóò wá ìyáyà ànàmì ìlà wáyé fàmákà náà yẹ kí ó lè kọ́ ààbì ìbàlẹ̀ àbẹ̀lẹ̀. wọ́n pàdé ọlọ́run jọ kan. fàlìyà máa ń amọ̀lẹ̀ sọ̀rọ̀ ọjọ́ ní lágbára ọjọ́ mẹ́ta yìí ọlọ́run ẹ ronú sí i bẹ́ẹ̀ bá ronú sí ọjọ́ tẹ́ kó
láyé nítorí wàá jukú lọ wá wá bí tí ń sọ̀kalẹ̀ sí nìyẹn kí ló jukú lọ yóò mú báàs ọjọ́ tí wọ́n gbé ẹni kọ̀ọ̀kan yìí dìde tí wọ́n àmọ́ wá béèrè tẹ̀ wáyé wá sí kí lẹ fẹ́ jápọ̀ jọ náà ọjọ́ yóò mú báàs ọjọ́ ògbédìde wá lédè òkè kò sẹ́ni tí ó dà láàmú àwọn káfíìrì àwọn múlì ìdíìmù ọ̀dà wọn láàmú àwọn tá a bá ti kú àní kankan tá a wá sí ráyé mọ́ wọ́n wá dá àwọn tani láàmú lẹ́yìn àwọn múlì ìdíìmù wọ́n wá dá àwọn gèfèrí ọ̀dà àwọn múmìnì ọ̀dà àwọn láàmú nínú wọn lárílì àwù wà árílì àwù ìdààmú bá lọ́wọ́ odidi ìlú kan ìlú náà tóbi ó tutù ọlẹ́wà ọwọ́ àdìpọ̀ àdàwòrò ọwọ́ àdà ọlọ́run pé sílùú yìí yóò tún dà ọlọ́run ó jẹ́ àwọn tó ti kú yìí ọlọ́run wà árílì àwù. wàhálà àdàwù láwù ní àdà ámì. ọlọ́run nítorí pé ń dán ọlọ́run yẹn kú bí tọ́ wá lè. nígbà tó kú lọ́gọ́rùn ọdún ọlọ́run yẹn jáde ìyàwó dìde. kọ̀ọ̀lá kámúlá bí sà. ọlọ́run wá ń jáde ìyàwó kọjọ́ mélòó ló ń bí. wàhálà làbí tù yàwó mẹ́ni àwọn bá ẹ̀dá yàwó ni. àná náà la dé dàbí ká tẹ̀ sọ pé dàgbé àná. kọ̀ọ̀lá kámúlá bí sàmì àdà ámì. ọlọ́run níbi tó wà ń wo ti lọ́gọ́rùn ọdún bí àdìmí yàwó. fàzúrì ìlàtọ̀ ámì. ọlọ́run tó wà má bá gbára mi ṣe tó oúnjẹ tó gbé débi lọ́gọ́rùn ọdún lọ oúnjẹ rẹ. wàsàrà bíkà. ìyàwó mi tó gbé débi. kàmú àdà sáńdà. ọlọ́run ó ti fóònù rẹ àtóúnjẹ rẹ kò yí padà rárá inú agbára ìlú ọlọ́run ọba. wàzúrì ìlà ìmárì káwá ní ẹ̀jẹ̀ alága àyàtà lè. ọlọ́run ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó gbé débi lọ́gọ́rùn ọdún wà lọ kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tó ti kẹ́ fún ọlọ́run wá jẹ́ràn bò ọlọ́run dá gbogbo ẹ̀ bó ọwọ́ adi kíni ọwọ́ adi kẹ́tẹ́kẹ́tẹ́ ọlọ́run náà lè mi ọlọ́run adìyàwó ọwọ́ asọ̀tì nínú ẹ̀ ń tí ọ̀yẹ́ kọ́dà àdó àbò làwọn anabi ọlọ́run ọba anabi Ibrahima ọdẹ aláàbò pé sábà kú sóòtù jí wa ni níwọ̀n bí ọlọ́run ọba yìí pé. wàhálà nígbàgbọ́ sí mi máa ní. ọ̀làbàlà alákìlì ẹ̀dùn ìyàwó yìí. ọdún mọ̀ fẹ́ kọ́ pàfọ́ọ̀mù fún mi kọ́kà mi ó fi balẹ̀ ní ọlọ́run tó bá rí bẹ́ẹ̀ Ibrahima lọ mú ẹyẹ mẹ́rin tí ọ̀jọ̀ra wọn kọ́ wá mẹ́rẹ̀ẹ́wù kọ́ wá pa á lọ́tọ̀ọ̀tọ̀ tọ́ bá pa á lọ́tọ̀ọ̀tọ̀ kọ́ wá gún wọn pọ̀ ọ̀mẹ́rìmá ọ̀mẹsẹ̀má wá kù sá òkè mẹ́rin lọ́tọ̀ọ̀tọ̀ ọlọ́run ní wá pa àwọn ẹyẹ ẹ̀mí tọ́ bá ti wá pẹ̀rẹ̀ kọ̀ọ̀kan yá. yáà ti ìjẹ̀bàsáyà. ẹyẹ èmi ọyẹ kọ́ lọ́wọ́ sọ pé yá kí mẹ́ka kéra ife wo fò wá bọ̀ fún wa fò yóò dìrà ní ọlọ́run ló ní wọn tí wọ́n máa yọ gẹ́lẹ́gẹ́lẹ́ wá bọ̀ anabi Ibrahima anabi wa mọ̀ yí pé anabi Ibrahima yìí máa kọ́ lọ́wọ́ bí i ọlọ́run tó bá rú lójú gbogbo yín tó wá rú lójú pé sẹ́ ìgbé yìí dàbí ìgbé yìí dìde ọlọ́run wá sọ bí títí bọ̀ wá fún wa ọlọ́run ni mo dá yín nígbà mo dá yín tẹ́ wá kú tán ọlọ́run ní kẹ́lẹ́ wá mọ̀ pé wàá gbé yìí dìde yẹ wá búra sí ọlọ́run wá búra sí. sálíkà wọ́n tó kíbi máa rù wá lọ́dọ̀ àwọn kéwì tí tó kíbi bá wọ́n fi kankan pa ni ọlọ́run ní sálíkà. bí a ní ọlọ́run ọmọ òótọ́ ni mí. wàá dẹ̀wù ìmọ̀ọ́dá. wọ́n padà kú ní ṣe ìkọ̀dí ìfibẹ́lẹ̀. wàá dẹ̀wù ọlọ́run fi àwọn ayé pẹ́tẹ́ abá kú náà dédìde wa ẹni tó wà kọ́lọ́wọ́ gbèdìde kọ́ bẹ́ẹ̀ ọlọ́run ọ̀rọ̀ búrú. ìmáàmù àgbà ta ni ìmáàmù Bashir ta ni ìmáàmù àgbà ìmáàmù Bashir nǹkan mẹ́ta tí a bá ní àwọn èèyàn tí a máa ń pè wọ́n ní barisa ọ̀nkọ́mọ pípù ní jẹ́ bẹ́ẹ̀ nǹkan mẹ́ta ló wà lára ìmáàmù àgbà tó lágbára àjẹmọ àwọn jẹmọ mú lu yìí nígbà tí fún iná wọn ti gbó pa àwọn mọ́mú jáde àmọ́ kí ló jẹ́ kí ti máa gbòòrò o àwọn qualities mẹ́ta kíkà fún yìí àkọ́kọ́ rẹ̀ ní pé kọ̀bùrù wà fún imam ayé gbà wọ́n ayé fẹ́ wọn ọkàn àwọn èèyàn tẹ̀lé wọn ọkàn àwọn èèyàn kọ̀ wọn anabi Muhammad sallallahu alayhi wa sallam anabi náà mẹ́ta tí wọ́n bá kí ọlọ́run nígbà wọn alakọkọ òun lẹrú. alẹ́ abudu lè abudu àtàyè ìdí ha. àkọ́kọ́ ni ẹrú tó sábólówó ẹ̀ lọ́wọ́ anabi ní irun tí bá dídé padà sọ́dọ̀ olówó ọlọ́run nígbà ẹlẹ́ẹ̀kejì lóbìnrin tí ó tẹ̀ láti ọkọ rẹ̀ anabi ní irun tí má kí ọlọ́run nígbà títí tí ó fi tẹ̀ láti ọkọ ẹlẹ́ẹ̀kẹta ni máàmù. wàyí máàmù omi wà wúlàwú báyìí. ẹlẹ́ẹ̀kẹta ni máàmù tá a ti jẹ máàmù táwọn èèyàn yọ tẹ̀lé anabi gbogbo òun tí máa ń kí kọ̀kọ́ jẹ́ etí rẹ̀ àwọn èèyàn gba ìmáàmù àgbà ẹni wọ́n tẹ̀lé ẹlẹ́ẹ̀kejì bàbá níwá ìmáàmù àgbà ní ìwà
ọjọ́ ti lọ níbi kì í ṣe tẹ̀sí gbogbo ọ̀nà tí wọ́n bá fi wò pé ẹni yìí níwà bàbá ìmọ̀ọ́mọ́ àgbà ni ẹlẹ́ẹ̀kẹta ìmọ̀ọ́mọ́ àgbà wa mọ̀ ìyẹn bá dé ìlú yìí ó dangerous gan o ìlú tá a wà jù lọ nìyí very very dangerous ó tún wá difficult kí ìlú ó difficult ìlú lọ nìyí difficult àmọ́ bó ṣe difficult tó wù àti bó ṣe dangerous tó wù ìmọ̀ọ́mọ́ àgbà sì kọjá láàrin ẹ̀ báyìí pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ó sì balance tó a bá wá fẹ́ mẹ́ta ní Imamu Bashir Onida OON ọjọ́ ọkọ ẹ̀ lọ sọ bó ṣe rí ìjọ tí wọn gbà sínú bẹ láyé ó ní yìí lóòótọ́ àmọ́ ìwọ̀n ọlọ́wọ̀n ọ̀fà tí wọn níjọ wọn kú lọ́lọ́ tó àti yìí wọn. ọlọ́ni ṣe sùúrù ọlọ́ni yóò tún bọ̀ sọ̀rọ̀ ìwọ̀n máa lọ wí fún wọ́n ti wọ́n wà ọjọ́ tí màá tó àṣírí ẹnì kọ̀ọ̀kan yín yóò tún tiẹ̀ náà o. ìjọ tí Ìmámù àgbà kú tí wọ́n kọ́ ànọ́ọ̀sì pé Ìmámù àgbà jáde láyé ilẹ̀ mì ẹ̀mí àwọn ẹ̀dọ́ náà mì àwọn èèyàn dààmú wọ́n fẹ́ wo pé kí ló ṣẹlẹ̀ yìí bó ṣe mí dọ́gba ànábì kú àwọn sàádé gbádùn ànábì títí wọn mọ̀ pé yóò kú mọ́ níjọ́ tó kú tí wọ́n ló kú Umaru lẹ́ni bá tún sọ fún ànábì kú òun ó sì bẹ orí rẹ̀. kọ̀yẹ́ kí mọ́ni ọ̀tọ́ lára kọ̀yẹ́ kí mọ́ni ọ̀tọ́ lára Umaru ọmọ kéwà ànábì ni wọ́n sàádé ni wọ́n gbádùn ànábì Abubakar lọ́wọ́ lọ bá pé Umaru ó ṣe sùúrù ni wọ́n mọ Muhammadu. wọ́n bá Muhammadu ní yàrá tuntun fọ́nìkẹ́rẹ́ ti fi gbọ́kùnrin ó ní tó bá ó ní àwọn àkáàtì wá ànábì ni òjíṣẹ́ ni àwọn àkáàtì jó jíjá lójú rẹ̀ àfàyí máa dà àwọn kùtì làǹkọ́lá ní túrú àlá àbọ̀bìnú. èyí lọ dá mọ́rù dákẹ́ bàbá Ìmámù àgbà mi ìmọ̀ ọbẹ̀ sọ̀kalẹ̀ sí tani wá pààyàn. tani pààyàn. sẹ́rí ìlú tá a wà yí ìlú ẹ̀sìn ni ìlú tá a wà yí ìlú mani ìlú tá a wà yí ìlú bẹ̀rù Ọlọ́run ọba ni ìlú tó bá jẹ́ ẹ̀sìn ayé máa ń wò wọ́n pé báwo ni wọ́n ṣe ṣe ìdí ẹ̀sìn fi kọ́ wa ẹ̀sìn ìtò fi kọ́ wa nígbàgbọ́ ìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ tiẹ̀ dáná síbi kí n ti ń jẹ́ ìmánì kókó lára rẹ̀ lọ́nà méjì nọ́mbà wọ́ọ̀nù ìmánì ọgbọ́dọ̀ kó lára ẹ̀dá láti ọ̀sọ́kọ́ máa fẹ́ nìkan lọ́pàdáwájá ọlọ́ọ̀ nípa yẹn ìmánì ọgbọ́dọ̀ kó lára ẹ̀dá jọ nǹkan bá ṣẹlẹ̀ sí ọ ọgbọ́dọ̀ pé lágbájá ló fi kàn mí ọlọ́ọ̀ ní fi kàyàn kúnilá yìí sí ìbànú ìlú àbábábálà wà náà ó lẹ́mí kan ò sì ní bọ́ àti kọjá sí pé ìmọ̀sí ọlọ́wọ́ bá bẹ́ẹ̀ ìtò fún àmà pé ẹ̀mí ò ní bọ́ àwọn mẹ́ta wà ń bẹ tó yẹ kẹ́mi wọn bọ́ tí ò bọ́ nígbà tí ò sí ọ̀dọ̀ ọlọ́wọ́ bá ń bẹ iná pààyàn wọ́n ju ànábì Ibrahim síná àmọ́ nígbà tí ò sí ọ̀dọ̀ ọlọ́wọ́ bá ń bẹ Ibrahim òkú omi pààyàn Yínúsà àgbọ̀sọ̀mi nígbà tí ò sí ọ̀dọ̀ ọlọ́wọ́ bá ń bẹ Yínúsà òkú ọ̀bẹ pààyàn tẹ́ ẹ bá mọ̀ bẹ́tẹ̀ dúdú yẹn yá kú ni ìjọ wọn dún Ismaila nígbà tí ò sí ìyọ̀dọ̀ ọlọ́wọ́ bá ń bẹ Ismaila kò kú lẹ́ni yá gbé ọlọ́run ní pààyàn ní kéèpààyàn bàbá Ìmámù àgbà wáyé ó sì lu ayé rẹ̀ ó sì sọ̀kalẹ̀ dáadáa wọ́n sì balance wọ́n ṣètàn wọ́n tún wá fi nǹkan máde gbàgbé lẹ̀ inú ìmáàmù tá a ti jẹ́ ń lọ ni kò sí ìmáàmù kan tó nílé kéwú ayọ̀ ànásù rẹ̀ yóò ṣe yóò sì lọ́dọ̀ ọlọ́run bàbá Ìmámù ló kírètì pé mo lè wà láyé àwọn tó bí wa o àmọ́ dídì yẹn tó dádó ni mí wọ́n nílé kéwú bàbá Ìmámù ló kírètì ohun tá a nílọ ni ohun ṣe Kamal ohun ṣe Adamu àwọn àgbàlagbà jọ̀hún tí Ìmámù Málíkì máa ń lò bàbá ìlóde ló kírètì ohun tiẹ̀ ọwọ́ ayé wa ṣeré nígbà tó wá lọ ayé bẹ́ẹ̀ ọlọ́run wá kọ́ àwọn èèyàn ti bàbá Ìmámù bọ́lá ṣe wọ àwọn èèyàn fún ànágbọ́n ọmọ èèyàn fún bàbá Ìmámù wọ́n ṣeré pẹ̀lú ẹ̀ orí kọ̀ọ̀kọ̀ orí gbangba ìwọ dìgbẹ̀ yáyé bàbá gọ́fìnà tẹ́wọ́ gbà
ọwọ́ àṣírí ọtọ́jú máàmù àwọn kan náà ti tẹ́wọ́ gbà síwájú àwọn míì ti ṣe kọ̀kọ̀ tó ṣe gbangba aláàjì wọlé kù nìyà ó gbọ́dọ̀ fún máàmù abdulhakeem ní àyìnmáyé owó ló fún máàmù àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ now bàbá gọ́fúnà ibi tí wọ́n á sọ kalẹ̀ sí ọ̀rọ̀ anábì ni wọ́n á fẹ́ sọ fún yín anábì wa sọ fún wa yìí pé màní ìta àdá fa àsọ́ọ̀bà fọlọ́wà jèrè tó o bá gbìyànjú kó o fẹ́ ṣe ìkàláyé tó o bá wá sọ̀ sí ìdílérí ìgbìyànjú rẹ̀ anábì ní ọgbẹ̀sán méjì wàmẹ̀ni káàdà fọlá mùsí fọlá wa ájúrú wáyé tó o bá gbìyànjú kó o fẹ́ ṣe ìka tó o wá sọ̀ sí ìdílé anábì ní kò ní lọ lásán ládà kan bọ̀ ọ ti gbìyànjú nígbà fẹ́ mọ́ mọ́ òkú àkọọ́lẹ̀ ọlọ́wọ́ bá tó ládà kó tọ́jú rẹ̀ ti ní báwọn tó tọ́jú ẹ̀ síwájú náà sì ní ládà ọ̀ ní kò fẹ́lẹ́ yìí tọ́ba wọ ọlọ́run tó a bá tọ́jú ẹ̀ tí ò bá kú ajẹ́ pé yá máa jẹ́sẹ̀ méjì ọ́ ní ládà lọ́dọ̀ ọlọ́run pẹ̀ tọ́jú ó ti ládà kò tí wá kú àmọ́ kò sẹ́ni tí fáyìn lẹ́yìn ọlọ́run bàbá wa Imamu Ilorin kọ kẹwọn bàbá wa Imamu Ilorin yọ́nú sí wọn bàbá wa Imamu Ilorin mọ́sà foríjì wọn ọlọ́run mọ́sà gbàgbọ́ wọn má bà kó ara jẹ́ ọlọ́run mọ́sà kó ara rú gbogbo àwọn fáàrí wọn ọlọ́run ti mú yín lọ ní ìsìn ọlọ́run àti tóbi ọlọ́run kàràkíngèrè ọlọ́run mọ́sà bá wa gbàdúrà yín àfa wa bàbá wa Jamalu bíi ọlọ́run bá mójútó yín ájọ abdulhakeem mójútó gbogbo yín bàbá Imamu Male ọlọ́run sẹ́yìn kùsùn dáadáa fún wa ọlọ́run sẹ́yìn kùsùn dáadáa fún wa bàbá Imamu Gambari ọlọ́run sẹ́yìn kùsùn dáadáa fún wa bàbá Jánẹ́sì ọlọ́run sẹ́yìn kùsùn dáadáa fún wa bàbá Araban ọlọ́run sẹ́yìn kùsùn dáadáa fún wa bàbá Mamọ́fà ọlọ́run jẹ́ àdúgbò apẹ́ bàbá wa Mukadamu àgbà ọlọ́run jẹ́ àdúgbò pẹ́ abdulhakana majani warasakana majani allahumma arshidna faqwa fi din siyadata fi ilmi kifayata fi rizqi siyata fi badani tawbata qabla al-maut rahata ila al-maut maghfirata ba'da al-maut jawz ala sira najat al-isa yasal fadl wa lisan birahmatika ya arhamar rahimin baba prof ọlọ́mọ àti ilá ìbàdàn bá kú yìí o baba sọ̀rọ̀ ọmọ musa wà pẹ̀lú inna Allaha malaikatahu yusalluna ala nabi ya ayyuhal ladhina amanu sallu alayhi wa sallimu taslima ajá wa yasiriki ọlọ́mọ tó yá jọ alukuman gbogbo yẹn wọn sàkàdọ ayé wàdà àwùyá lam wàdà àwùyá wàdà quwwata wàdà àwùyá wàdà quwwata. Baba wa so kama baba Nifa baba yara baba àdéjì gbogbo subhana rabbika rabbil izzati amma yasifun baba wa najmu yasin baba àdéjì gbogbo subhana rabbika rabbil izzati amma yasifun salamun alal